mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́, mo mọ ohun ayé má ti wí, mo mọ ohun èèyàn má ti sọ. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo gbúròó ayọ̀ rẹ olùgbàlà, ayé mi létò. Lọ́gán tí mo gbúròó ayọ̀ rẹ olùgbàlà, ayé mi létò. Mo mọ ohun ayé má ti wí, mo mọ ohun èèyàn má ti sọ. Ayé ti pè mí lálágbérí, wọ́n ti pè mí lólóṣìírí. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo gbúròó ayọ̀ rẹ olùgbàlà, ayé mi létò. Lọ́gán tí mo gbúròó ayọ̀ rẹ olùgbàlà, láyé mi létò. Kábíyèsí rẹ o Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé ògbà tí ń gba láìlára, ọba tí ń gba balẹ̀ ilé tọmọtọmọ. Àìkú ni ọ́, àṣà ni ọ́, àdìbàjẹ́ àpapòdà, ẹ̀rí ọlọ́lá ẹ̀mí àwọn wòlíì, ọba tí kì í lé ni kó tó múni, ọba jàmájọ jẹ̀bi ẹni, ọba jàmágbò gírí ẹsẹ̀, ọba mi alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn. Ìwọ ló gbèjà kẹ́dùn obo níjà, ọba jàmá fi tìbọn ṣe, ọba tí kì í lé ni kó tó múni. Èmi a máa wí pé ọ̀gbàmùgbàmù ni ojú wọlé Èdùmàrè ò ṣe gbámú. Ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ìwọ Ọlọ́run tó fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́, ó fi ayé àtún gbogbo tí ń bẹ nínú rẹ̀, ààrẹ inú rẹ̀, gómìnà inú rẹ̀, ọba inú rẹ̀, òjòyè inú rẹ̀, gbogbo tí ń bẹ nínú ayé pápátá ó fi ṣe àpótí ìtìsẹ̀. Kábíyèsí rẹ Elédùmarè, ẹ̀rù rẹ tó bà. Ìwọ ni ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Kábíyèsí rẹ o, ògo ni forúkọ mímọ́ rẹ lókè ọ̀run. Adáfẹ́ nìkọ̀ọ̀kan wá, ojú òní tì wá o. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi, mo mà kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí lákòókò yìí. Ojú tẹ́ fi ń wò mí yìí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run. Ojú òní tì yín, ojú òsì ní tẹnìkọ̀ọ̀kan wá. Àjọ dára fún wa ní, àjọ rí bá ti ṣe, àjọ rọ́nà gbégbà. Wájú lọ̀pá ìbìtì rẹ sí o, wájú lọ́wọ́ wa ó máa lọ. Lágbára Ọlọ́run àní ṣàṣetì, òkè òkè lọ́wọ́ wa ó máa lọ. Bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run alààyè, ojú òsì ní tẹnìkọ̀ọ̀kan wá. Èmi náà ni, èmi ni wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Èmi ni o, èmi bàbá òtítọ́ ni mò ń kí yín wípé ẹ kú dédé àkókò yìí. Ọmọ wọn lẹ́kìtì kété, èmi náà ni. Mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò ànàrà bàbá òtítọ́. Mo kí yín káàbọ̀ sí eré ètò bàbá òtítọ́. Kí wá ní àkórí ọ̀rọ̀ mi lónìí o? Àkórí ọ̀rọ̀ tòní, òun náà ni pé somebody túlé ṣe, àní àwọn somebody wọ́n tún balẹ̀ jẹ́. Èyí ló mú mi rántí ìtàkàn ọjọ́ òun àná. Kò tẹ̀ wá ń ṣọjọ́ òun àná, ìtàn àkókò yìí o. Ṣùgbọ́n tó bá dọjọ́ ọ̀la yóò di ọjọ́ òun àná. Kábíyèsí rẹ Elédùmarè. Ọ̀rẹ́ méjì kan bẹ, ọkùnrin làwọn méjèèjì o. Wọ́n ti ń ṣọ̀rẹ́ bọ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ti ń ṣọ̀rẹ́ bọ̀ ọ̀nà ti jìn, ilẹ̀ ti ta sí. Ọjọ́ ti gorí ọjọ́, oṣù ti gorí oṣù, àìmọye ọdún ló ti gorí ọdún o tí wọ́n ti ń ṣọ̀rẹ́ wọn bọ̀. Orúkọ ẹnì kíní, òun náà ni Sunday Igboho aláwọ̀ funfun. ọ̀rọ̀ mi dáyà jẹ́. Sunday Igboho ní aláwọ̀ funfun, òun lorúkọ ẹnì kíní. Orúkọ rẹ̀ kejì, Àwọ̀fẹ́lẹ́ Bonú ló ń jẹ́. Àwọ̀fẹ́lẹ́ Bonú lorúkọ rẹ̀. Ṣé wá rí Sunday Igboho aláwọ̀ funfun yìí àti Àwọ̀fẹ́lẹ́ Bonú, ó pẹ́ tí wọ́n ti ń ṣọ̀rẹ́ bọ̀ bí mo ti sọ. Ẹ má kánjú, ibi mò ń yà ló pọ̀, ibi tí mò ń lọ jìnnà rárá. Ẹ sáà máa fi làákàyè bá mi lọ.
Sunday Igboho aláwọ̀ funfun àti Awófẹ́lẹ́bonú mo ní wọ́n ti ń ṣọ̀rẹ́ bọ̀ ọjọ́ ti ta sí i. Sunday Igboho yìí ló wá pé ọ̀rẹ́ rẹ̀ Awófẹ́lẹ́bonú ó ní ọ̀rẹ́ mi o, ìjọ mọ̀ pé Ọlọ́run jogún agbára fún mi, mo ní agbára gan-an, agbára tí mo sì ní pọ̀. ọ̀rẹ́ rẹ̀ Awófẹ́lẹ́bonú ní ṣé kò lé agbára? ó ní bẹ́ẹ̀ ni, mo ní agbára, Ọlọ́run sì jogún agbára fún mi, ó jogún agbára fún mi. ó ní wò ó lónìí gan náà ló ń fi títóbi àti bí agbára mi ṣe tó hàn án o, ìyẹn agbára tí Ọlọ́run Elédùà tó jogún fún mi. Sunday Igboho aláwọ̀ funfun àti ọ̀rẹ́ rẹ̀ Awófẹ́lẹ́bonú wọ́n bá gbéra. Sunday Igboho ní kí ọ̀rẹ́ òun Awófẹ́lẹ́bonú kó tẹ̀lé òun ká lọ. náà bá gbéra wẹ́rẹ́ náà bá dé etí odò kan, ìyẹn etí agbami. omi òun tóbi, omi òun fẹ̀, ṣe ló lọ sálálú. nígbà tí wọ́n dé tí odò yìí, Sunday Igboho aláwọ̀ funfun ó ní ní gan-an ni mo ti fẹ́ fi títóbi àti agbára mi bó ṣe jẹ́ ni mo ti fẹ́ fi hàn ọ́. ọ̀rẹ́ rẹ̀ Awófẹ́lẹ́bonú ní ó ní bẹ́ẹ̀ ni. Sunday Igboho aláwọ̀ funfun ló bá bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀, ló bá borí omi, ló bá bẹ̀ sí rìn lórí omi bẹ́ẹ̀ ní rìn lórí iyẹ̀pẹ̀. ìwọ náà ṣe kà ẹ rí i pé lóòótọ́ agbára ń bẹ, ọkùnrin ò lágbára, akọni ni. kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Sunday Igboho aláwọ̀ funfun bá borí omi o, ṣùgbọ́n mo gbàgbé kí n sọ fún yín kó tó kúrò lé, ó ti gbé àpò kan nínú ilé rẹ̀ tó gbé kọ́pá. ìgbà tó dórí omi ló bá kíwọ́ sínú àpò òun, ló bá bu ráìsì jáde. ráìsì tó bù jáde yìí kì í ṣe ráìsì sísè o, ráìsì tí wọ́n ń gbè ni. ló bá fọ́ndà orí omi àfiṣà. bẹ́ẹ̀ ni ráìsì wù lọ rẹpẹtẹ, ló lọ bìbà. ló bá tún kọwọ́ bọnú àpò kejì, ló bá tún kọ́ àgbàdo jáde o, ló bá tún wọn sí apá òsì àfiṣà. bẹ́ẹ̀ ni àgbàdo wù lọ sálálú. ló bá tún kíwọ́ sínú àpò, ló bá tún bu ẹ̀wà, ló bá tún fọ́ndà síwájú àfiṣà. bẹ́ẹ̀ ni ẹ̀wà bá tún wù lọ sálálú. ká má fàrọ̀gùn, gbogbo irúgbìn wọ̀nyí ló wù dáadáa, ló dé gbé èso tó dáa, ló gbé pọ̀n. Sunday Igboho wá padà wá sí bèbè odò, ló bá bọ́ bàtà, ló bá padà sí bèbè odò, ló bá wo bàtà rẹ̀. ó ní ọ̀rẹ́ mi, àbí orí nǹkan tó bá máa di ọjọ́ bíi mélòó kan sí, àwọn àgbàdo yìí àti ẹ̀wà yìí àti ráìsì yìí gbogbo àti gbó, oúnjẹ wá ya yàyẹ nínú ìlú, àtẹrú àtọmọ, àtọba àtìjòyè àti mẹ̀kúnnù àtolówó, gbogbo èèyàn ló máa jẹun ní àjẹyó àti àjẹṣẹ́kù. ọkàn àwọn èèyàn wá balẹ̀, àlàáfíà wá dé gbáà sínú ìlú. kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. òwe lẹ́ṣin ọ̀rọ̀, ẹ̀rọ lẹ́ṣin òwe. bí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi wá. àbẹ́gbọ́ ibi mò ń yà ló pọ̀, ibi tí mò ń lọ jìnnà, ẹ ṣàfiyèsí mi kẹ́ máa bá mi ká lọ. náà bá padà sílé o. nígbà tó di alẹ́ ọjọ́ gangan tí mò ń sọ yìí, Awófẹ́lẹ́bonú bá gbéra láti ilé rẹ̀ ní déédéé aago kan òru ní àjì. ló bá gbéra, ló bá wá sí ẹnu náà lé ọ̀rẹ́ rẹ̀ Sunday Igboho aláwọ̀ funfun. ló bá kanlẹ̀kùn kó Sunday Igboho aláwọ̀ funfun níta ni o, ó ní èmi ọ̀rẹ́ rẹ ni o, Awófẹ́lẹ́bonú. Sunday Igboho ní omi lóde tó fi jẹ́ pé àjè ló fi rìn, kí ló dé tó forí rìn? ó ní lójúmọmọ ó ti fi hàn mí bí agbára rẹ̀ ṣe tó. ó ní àkókò yìí èmi náà fẹ́ fi hàn ọ́ bí èmi náà lágbára. Sunday Igboho aláwọ̀ funfun ní ọ̀rẹ́ mi Awófẹ́lẹ́bonú, ṣé pé agbára ń bẹ lọ́wọ́ ìwọ náà lágbára? ó ní bẹ́ẹ̀ ni èmi náà lágbára o. ó ní lóru yìí gan àjì yìí lèmi ò fi fagbára mi hàn ọ́. náà bá gbéra, ó ní kí Sunday Igboho aláwọ̀ funfun kó ká lọ. ní Sunday Igboho aláwọ̀ funfun náà bá tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ o. Sunday Igboho aláwọ̀ funfun táwọn wò pé
ibi tí àwọn gbà lójúmọmọ ibẹ̀ làwọn náà tó ń gbà ní àjì yìí. Ó ṣàfẹ́rọ ó fọ rẹ́nu ó tẹ̀lé lọ. Ká má fọ̀rọ̀ gùn náà bá dé etí odò. Ìyẹn etí odò tí Sunday Igboho aláwọ̀ funfun tó ti gbin ẹ̀wà, tó gbin àgbàdo, tó gbin ráìsì. Ibẹ̀ ni wọ́n dé o. Bẹ́ẹ̀ ni Awofẹ́lẹ́bonú bá sọ fún ọ̀rẹ́ rẹ̀ Sunday Igboho aláwọ̀ funfun pé ṣebí àwọn irúgbìn tó gbìn ní ojúmọmọ lọ́wọ́ ọ̀sán rèé. Ó ní bẹ́ẹ̀ ni. Sunday Igboho aláwọ̀ funfun ní bẹ́ẹ̀ ni. Ó ní náà gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó kábíyèsí ọba àwọn ọba. Ó ní èmi náà ṣe tán mo fẹ́ fi títóbi àtagbára mi hàn ọ́. Ní Awofẹ́lẹ́bonú bá kúnlẹ̀ ló bá tuwọ́ délẹ̀ o. Tútúwọ́ délẹ̀ tó tuwọ́ délẹ̀ ló bá padà dàbìrí ló bá dẹran ọ̀yà. Ọ̀yà ẹyọ kan bá paradà ló bá di 30. Ní gbogbo ọ̀yà yìí bá tún paradà náà bá digba náà bá fọ́ndà orí omi. Àfífẹ́ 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 ká má fọ̀rọ̀ gùn. Àtàgbàdo àti ráìsì àtẹ̀wà gbogbo rẹ̀ ni wọ́n gé lulẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n gé gbogbo rẹ̀ lulẹ̀ pátá ní àwọn ọ̀yà yìí bá padà sí bèbè odò. Náà bá paradà náà bá di ọ̀yà ẹyọ kan ṣoṣo. Ọ̀yà ẹyọ kan yìí bá paradà ló bá di èèyàn. Ló bá di Awofẹ́lẹ́bonú tí ò já rí kò àṣebí. Ló bá sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé sórí pé èmi náà lágbára. Sunday Igboho aláwọ̀ funfun ó wò kí ó wọlé ó mirí títí. Ó ní ó lágbára lóòótọ́ ṣùgbọ́n ṣá agbára tó ní òfin tó nǹkan ṣe òfin bà kan jẹ́ ni. Irú yín sì pọ̀ nínú ayé bíbà. Níbi tí somebody bá ti ń tún nǹkan ṣe lẹ́yìn somebody lẹ́ ń bà kan jẹ́. Irú yín ni ò jẹ́ kílé ayé ó rójú. Irú yín ni ò jẹ́ kílé ayé tòrò. Agbára tiyín tí ẹ ní ẹ fi tún nǹkan ṣe o àfi kẹ́ fi bà kan jẹ́. Kábíyèsí Elédùmarè. Ibi tí à ń lọ gan ni mo dé yìí o. Somebody ò tún lè ṣe àní somebody ò ń balẹ̀ jẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ náà sì ní ẹṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù òwe la máa fi wà. Ẹ wò ó nígbà tí ọrọ̀ ajé dorí kodò gbogbo èèyàn ló lérò wípé ohun tó kàn ní pé ká padà sóko káyé lè rojú káyé lè ráyè kí gbogbo nǹkan kó lè padà bọ̀ sípò. Ọ̀pọ̀ ènìyàn wọ́n rọkọ́ wọ́n rà dá o náà bá padà sóko. Àwọn somebody bá kó màlúù náà bá bẹ̀ sí fi ń bayé jẹ́. Àwọn somebody mà kó màlúù o náà bá bẹ̀ sí fi ń joko. Ibi tí àwọn kan ti ń dáko kó oúnjẹ lè wà nínú ìlú káyé lè rojú kọ́kà àwọn èèyàn lè balẹ̀ kọ́rọ̀ ajé lè dìde padà. Àwọn somebody o wọ́n bá kó màlúù wọ́n bẹ̀ sí fi ń joko. Àwọn somebody mà kó màlúù wọ́n mà fi ń boko jẹ́ o. Àbí ẹ̀rọjú ayé. Ọ̀rọ̀ tèmi òun ni wípé àṣélẹ̀ làbọ̀ àbá. Ẹ̀yin alágbára ayé ẹ lu agbára tẹ níbi ó dáa. Kí ló dé tó jẹ́ pé agbára tí ń bẹ lọ́wọ́ tiyín láti fi ba ayé jẹ́ ni. Ẹ lu agbára tí ń bẹ lọ́wọ́ tiyín láti fi túlé ayé ṣe. Ṣùgbọ́n agbára tiyín láti fi ba ayé jẹ́. Ẹ̀yin alágbára o ẹ lu agbára yín bí ó dáa. Ẹ̀yin alágbára ayé ẹ bá kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ ẹ bá mà kọ́gbọ́n lára Sunday Igboho. Sunday Igboho ṣá bàbá dámì. Kábíyèsí Elédùmarè. Bí mo bá pe Sunday Igboho ṣá bàbá dámì bí n bá pè láláwọ̀ funfun mi ò jáyò pa. Ènìyàn lè dúdú ṣùgbọ́n tínú rẹ̀ bá funfun aláwọ̀ funfun la máa pèrú ẹni bẹ́ẹ̀. Ẹni bá wo ọkùnrin yìí dáadáa á mọ̀ pé onínú funfun aláyà funfun ni. Kò dẹ̀ sẹ́ni tó lè rí Ọlọ́run àfẹni tó bá nínú funfun tó sì ní àyà funfun. Ìwé mímọ́ sọ pé nífẹ̀ẹ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ.
nígbà náà ló fi ara gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ní tòótọ́. Ìwé mímọ́ sọ wípé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, sì fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Èyí ni gbogbo òfin rọ̀ mọ́. Àbẹ́ẹ̀rí, ẹ wo Sunday Igboho bó ṣe dìde tó ń jà fún mẹ̀kúnnù o. Ṣòwò la máa ní kò ní. Aya àtọmọ rẹ̀ kúkú sí nílẹ̀ Yorùbá. Aya àtọmọ rẹ̀ ò sí lórílẹ̀‐èdè yìí o. Kò sì dáko kan tẹ́nìkan fi màlúù jẹ. Bẹ́ẹ̀ sì ni ọlá ń bẹ, ọrọ̀ sì wà. Ṣùgbọ́n ẹ wò bó lóòótọ́ ènìyàn ṣe dìde o. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kàkà tí ayé ẹ̀ bá fi sẹ́yìn, wọ́n máa fi bí ṣu ni o. Ẹ wo bó ṣe gbalé rẹ̀ lọ tán lọ dáná sunlé. Àbẹ́ẹ̀ rí nǹkan o, somebody tún lè ṣe, àwọn somebody ń balẹ̀ jẹ́ o. Ṣùgbọ́n bí mo bá pe Sunday Igboho ní aláwọ̀ funfun, mi ò dá Yorùbá. Ohun tí mò ń wí ni pé olóòótọ́ ènìyàn, onínú funfun ènìyàn, ọlọ́kàn funfun ènìyàn, òun náà la lè pè ní aláwọ̀ funfun ènìyàn. Èèyàn lè jẹ́ aláwọ̀ funfun, èèyàn lè jáfín, èèyàn lè jẹ́ ènìyàn pupa, ṣùgbọ́n tínú rẹ̀ wọ́n bá dúdú, èèyàn dúdú la máa pè wọ́n. Ṣùgbọ́n èèyàn dúdú tínú rẹ̀ funfun, àwọn olóyìnbó á máa sọ pé tínú rẹ̀ plain. Bẹ́ẹ̀ ni, tí ò ní kọ́lọ́fín, kì í gọ sẹ́yìn kankan. Ohun tó bá wà nínú rẹ̀ ní sọ síta. Ohun tó bá máa ṣe ló máa wí. Kì í parọ́, kì í ṣèké, kì í ṣàbòsí. Bí a bá perú ẹni bẹ́ẹ̀ ní aláwọ̀ funfun, mi ò jáyò pa. Sunday Igboho, mo gbàdúrà lónìí o. Ọmọdé ni wá, ṣùgbọ́n àdúrà kan ò kéré o. Àdúrà kan ò sì pọ̀ jù. Èmi gbàdúrà bí ògo ti ń jẹ́ tọlọ́run. Ìwọ Sunday Igboho, ogun ayé ò ní borí rẹ láyé. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, àṣìṣe ò ní bọ̀ ọ́. Sunday Igboho, bí ògo ti ń jẹ́ tọlọ́run, ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o. Sunday Igboho, bí ògo ti ń jẹ́ tọlọ́run, ò ní dèrò ẹ̀yìn láéláé. Sunday Igboho, bí ògo ti ń jẹ́ tọlọ́run, ọmọ aráyé ò ní búrí ẹ mú. Ogun ayé, ogun ènìyàn, ogun abínú ẹni, ogun àwọn ẹni bí ayé kò ní borí ẹ láyé. Sunday Igboho, ó máa rí bá ti ṣe, ó máa rọ́nà gbégbà. Bẹ́ẹ̀ ni, akọ̀wé rẹ̀ wípé kí Olúwa gbógun tẹni tó bá gbógun tì ọ́ o. Kí Ọlọ́run fìjà fún àti bá ẹjà. Kó Olúwa kó di asàtà pátá rẹ mú, kó dìde fún ọ̀rọ̀wọ́ rẹ, kó fa ọkọ̀ yẹn pẹ̀lú, kó sì dènà ẹnikẹ́ni tó bá ṣe nínú ibi ní sí ọ. A ti kọ́ nípa tiẹ̀ pé àwọn tí àwọn ọ̀tá dẹ sílẹ̀ nítorí rẹ, kó mú àwọn tìka lára wọn. Bínú wọn kò tó dì sí rẹ, bẹ́ẹ̀ ni kó jìnà sí wọn. Nítorí pé akọ́pẹ́ tó bá já ọgbà tútù lè jù yóò bù ṣàn. Ẹni tó bá yọ lọ ní ó pa, ẹ̀dá tó bá kò tó sílẹ̀ ni ó jì sí o. Gbogbo àwọn tí ọ̀tá bá dẹ sílẹ̀ fún ọ, kó mú àwọn ọ̀tá rẹ fún ara wọn. Gbogbo kòtò tó ọ̀tá bá gbẹ́ sílẹ̀ nítorí ìwọ Sunday Igboho, àwọn tó wà kòtò yìí lágbára Ọlọ́run kan jì sí, kan sì fẹ̀mí ara wọn dí. Ojú òní tì ọ́. Bí o ṣe ń ṣe ni wọ́n máa ṣe o. Mo sì mọ̀ pé ìkan nínú òjíṣẹ́ Ọlọ́run alààyè ni ọ́. Bí ògo dẹ̀ ti ń jẹ́ tọlọ́run, àṣeyè ló máa ṣe. Torí pé àṣeyè lálákànṣepọ̀, àṣìṣe ò ní bọ́ ọ, àṣetò sì ní bọ́ ọ. Ẹ̀yin somebody tẹ̀sí ń balẹ̀ jẹ́, pàápàá nínú àwọn ẹ̀yà Yorùbá tẹ̀ ń gbàbọ̀dè. Alálẹ̀ Yorùbá ò ní jẹ́ kẹ́ ẹ sinmi. Ẹ̀yin ẹ̀yà Yorùbá tẹ̀ ń gbàbọ̀dè ti ran Yorùbá. Alálẹ̀ Yorùbá mú yín o. Alálẹ̀ Yorùbá á mú yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣètò, kò sí bẹ́ẹ̀ ṣe lè sátó. Ìgbẹ̀yìn yín báyìí, àyàfi tẹ́ bá tètè jáwọ́, tẹ́ tú ọ̀nà yín ṣe. Láì ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ìran Yorùbá tẹ́ tún ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ìgbẹ̀yìn yín ò ní dáa o. Kì í ṣe pé bó ṣe máa rí náà nìyẹn. Ẹ̀sìn àtẹlẹ́yà ló máa parí ìgbẹ̀yìn yín. Àfi kẹ́ ẹ ṣàtúnṣe. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá o, ẹ lu agbára yín bí ó dáa. Ọ̀pọ̀ nínú yín ní agbára ipò òṣèlú. Kàkà kẹ́ lò lọ́nà tó dáa fúnra Yorùbá. Ẹ ti ta Yorùbá sóko ẹrú o. Alálẹ̀ Yorùbá yóò sì bí yín. Alálẹ̀ Yorùbá yóò bí yín o. Lágbára Ọlọ́run, alálẹ̀ Yorùbá yóò bí yín. Alálẹ̀ Yorùbá
yóò bí yín, ojú ò ní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ mi, ojú ò sì ní tẹnì kọ̀ọ̀kan wa. Àjòrí bá ti ṣe àárọ̀ náà gbégbà, wájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí, wájú lọ́wọ́ wa ó máa lọ. Ẹ̀yin alágbára ayé o, mo bẹ̀ yín, ẹ lu agbára yín bó dáa. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá o, mo bẹ̀ yín, ẹ lu agbára yín bí ó dáa. Torí pé ọba tó jẹ́ tí ìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ́ tí ìlú bàjẹ́, orúkọ rẹ̀ náà ò ní parẹ́ láéláé o. Torí náà agbára tí Elédùà jogún fún yín, ẹ lò ó lọ́nà ó dáa.